Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti gbọ́ mi ní lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, Ọlọ́run wa, olùfẹ́ wa, àtìlẹ́yìn wa, ìpamọ́ wa, Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún rí ọjọ́ ajé mìíràn. Ògo ìyìn àti ọlá ní forúkọ mímọ́ yín o. Aláàánú, olùfẹ́, olùpamọ́ wa, ẹ ṣé o. Lọ́nà tí a gbéyàwó lénìí, Olúwa jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere o. Àti pé lè ní ọjọ́ ajé, ọrọ̀, ìbùkún, ìtẹ̀síwájú, ìgbéga, àlùyọ. Olúwa, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa lónìí ní orúkọ Jésù. Tí ó ṣe àgbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ẹni ọjọ́ ajé, ọjọ́ ìkẹtàdínlógún oṣù kejì. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé Jehovah Shammah, Jehovah Shammah. Àmú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹjọ. Ìwé orin Dáfídì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹjọ. Èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo, nítorí tí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Genesis orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹwàá dé ìkejìléníogún. Ìwé Genesis orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹwàá títí dé ìkejìléníogún. Jákọ́bù sì jáde kúrò ní Beerseba lọ, ó sì lọ sí ìhà Háránì. Ó sì dé ibì kan, ó dúró níbẹ̀ ní òru náà, nítorí oòrùn wọ̀. Ó sì mú nínú òkúta ibẹ̀ náà, ó sì fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì sùn níbẹ̀ náà. Ó sì lálàá, sì kíyèsí àgbẹ̀ àkàsọ̀ kan dúró lórí ilẹ̀. Orí rẹ̀ sì dé òkè ọ̀run, sì kíyèsí àwọn áńgẹ́lì Ọlọ́run gòkè, wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí ilẹ̀. Sì kíyèsí Olúwa dúró lókè rẹ̀. Ó wí pé, èmi ni Olúwa, Ọlọ́run Ábúráhámù bàbá rẹ̀, àti Ọlọ́run Ísákì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé ni, ìwọ ni èmi yóò fi fún, àti irú ọmọ rẹ. Irú ọmọ rẹ ni yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀. Ìwọ yóò sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn, àti sí ìhà ìlà oòrùn, àti sí ìhà àríwá, àti sí ìhà gúúsù. Nínú rẹ̀ àti nínú irú ọmọ rẹ ní a ó bùkún fún gbogbo ìbátan ayé. Sì kíyèsí, èmi wà pẹ̀lú rẹ o. Èmi yóò pa ọ́ mọ́ ní ibi gbogbo tí ìwọ bá lọ. Èmi yóò sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí, nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi yóò fi ṣe èyí tí mo wí fún ọ tán. Jákọ́bù sì jí ní ojú oorun rẹ̀, ó sì wí pé, Olúwa, ó ń bẹ níbí ní tòótọ́, èmi kò mọ̀. Ẹ̀rù sì bà á, ó sì wí pé, yìnyín yìí ti ní ẹ̀rù tó. Èyí kì í ṣe bí òmíràn, bí kò ṣe ilẹ̀ Ọlọ́run, èyí sì ní ẹnubodè ọ̀run. Jákọ́bù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú òkúta, ó sì fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì fi lélẹ̀ fún ọ̀wọ́n. Ó sì ta òróró sí orí rẹ̀, ó sì gbé orúkọ ibẹ̀ náà ní Bẹ́tẹ́lì, ṣùgbọ́n Lúsì ní orúkọ ìlú náà rí. Jákọ́bù sì jẹ́jẹ́ wípé, bí Ọlọ́run bá pa mí mọ́, bí Ọlọ́run mi tí ó bá pa mí mọ́ ní ọ̀nà mi tí èmi ń tọ̀, tí ó sì fún mi ní oúnjẹ àti aṣọ ìbora, tí mo sì padà wá sí ilé bàbá mi ní àlàáfíà, ǹjẹ́ Olúwa ni yóò máa ṣe Ọlọ́run mi. Òkúta yìí tí mo fi lélẹ̀ ó ṣe ọ̀wọ́n, ni yóò sì ṣe ilé Ọlọ́run. Àti nínú ohun gbogbo tí ìwọ yóò fi fún mi, èmi yóò sì fi ìdámẹ́wàá rẹ̀ fún ọ. Wàyí, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní ẹni ọjọ́ ajé. Ó jẹ́ 9,000 àwọn ìwọ̀n yíká orúkọ ìlú ńlá náà láti ìjọ náà lọ yóò máa jẹ́, Olúwa ń bẹ níbí o, Olúwa níbẹ̀ ń bẹ. Ìwé Èzíkẹ́lì orí ìkejìdínláàádọ́ta ẹsẹ̀ ìkarùndínlógójì. Yálà o gbàgbọ́ tàbí o kò gbàgbọ́, yálà o ní ìmọ̀lára rẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ nígbà gbogbo. Àwọn ọkùnrin Hébérù 3 ó jọ ẹni tó dá wà nígbà tí wọ́n kó ọba lójú, ṣùgbọ́n nígbà tí wọ́n dé inú iná ìléru, wọ́n hàn gbangba sí gbogbo ènìyàn pé Jésù ń wà níbẹ̀ pẹ̀lú wọn. Ìwé Dáníẹ́lì orí 3 ẹsẹ̀ ìkẹjọ dé ẹsẹ̀ 30. Nígbà tí Ọlọ́run wà pẹ̀lú rẹ, ohun kan kò lè dúró ní ojú ọ̀nà rẹ o. Ìtàn kan wà tí mo fẹ́ràn láti máa sọ nípa àwọn ẹja kékeré 3 tó yàtọ̀. Tí
ẹja ńlá àti àwọn ọmọ rẹ̀ ń yọ lẹ́nu nínú omi. Ní ọjọ́ kan, wọ́n pe ìpàdé àdúrà, wọ́n sì pe Ọlọ́run kí ó wá o. Nígbà tí Ọlọ́run dé, ó bi wọ́n pé kí ni ó ṣẹlẹ̀ àti ohun tí ẹ fẹ́ gan ní pàtó. Ẹja àkọ́kọ́ ní, mo fẹ́ ní ojú ní gbogbo ara mi kí n bá lè máa rí àwọn ẹja ńlá náà nígbà tí wọ́n bá ń bọ̀ láti èyíkéyìí igun. Ẹja ìkejì ní, Olúwa, fún mi ní ìyẹ́ tó lágbára kí n bá lè fò jáde nínú omi nígbà tí àwọn ẹja ńlá bá ń lépa mi láti mú mi. Olúwa dáhùn ẹ̀bẹ̀ àwọn ẹja méjèèjì yìí o. Nígbà tí ó kọjú sí ẹja tó kẹ́yìn tí í ṣe ẹja ìkẹta, kí ni ìwọ fẹ́ o? Ó wí pé, ohun tí mo fẹ́ ni kí o wà pẹ̀lú mi níbi gbogbo tí mo bá ń lọ. Nígbà tí Olúwa lọ, àwọn ẹja ńlá tún padà wá o. Ẹja tó sì ní ojú ní púpọ̀ ní gbogbo ara rẹ̀ ni wọ́n kọ́kọ́ rí. Wọ́n kọ́kọ́ dé ọ̀dọ̀ rẹ̀. Nítorí ojú púpọ̀ tó wà ní gbogbo ara rẹ̀, ó mú kí ó rẹwà sí. Ẹja náà rí wọn o bí wọ́n ti ń bọ̀. Ó sì lúwẹ̀ẹ́ lọ sínú omi kan. Ó rí odò omi kan níbi òkun. Ó sì kó sínú odò náà. Ó ṣe ní láàánú pé nígbà tí oòrùn ràn, omi inú odò náà gbẹ o. Ẹja náà sì kú. Nígbà tí àwọn ẹja ńlá lépa èyí tó ní ìyẹ́ lápá tó jẹ́ ẹja kejì, kíá ó fò nínú omi. Ṣùgbọ́n ẹyẹ idì tó fò kọjá tètè gbé e, ó sì gbé e jẹ. Nígbà tí ẹja kejì fò kúrò nínú omi, ẹyẹ idì gbé e jẹ. Ẹja kẹta ó wà láìléwu. Nítorí nígbàkúgbà tí ẹja ńlá àti àwọn ọmọ rẹ̀ bá lépa rẹ̀ tí wọ́n dé ọ̀dọ̀ rẹ̀, wọ́n máa ń rí òjìji ọkùnrin kan tó ń tẹ̀lé e. Èyí sì máa ń dẹ́rù bà wọ́n. Ẹja tó béèrè fún ìwàláàyè Ọlọ́run. Ó ní ìwàláàyè Ọlọ́run o. Ó sì dàgbà. Kódà ó rìn láàárín ewu kò sì wú. Olùfẹ́, ìwàláàyè Ọlọ́run nìkan ni ó dájú tó lè pa ọ́ mọ́ lọ́wọ́ ewu ayé yìí o. Ó nìkan ló lè mú ọ wà láìléwu. Jehovah Shammah túmọ̀ sí Olúwa wà níbẹ̀. Nígbà tí Ọlọ́run bá wà níbẹ̀ pẹ̀lú rẹ ní ọ́fíìsì, ibi okòwò rẹ, ìdílé tàbí èyíkéyìí ẹ̀ka ayé rẹ yòókù, kò sí ohun ibi kan tí yóò ṣẹlẹ̀ sí ọ o. Gbogbo ohun tí o bá sì ṣe yóò ṣe rere. Kókó àdúrà: Olúwa, ó ṣeun o. Olúwa, fún ìwàláàyè rẹ nínú ayé mi ní ìgbà gbogbo. Ẹja sọ pé bàbá mi, Olúwa, mo dúpẹ́ o. Mo sọ wípé ẹ ṣé fún ìwàláàyè yín nínú ayé mi ní gbogbo ọ̀nà mi ní ìgbà gbogbo àti síwájú sí. Ẹ túbọ̀ máa wà pẹ̀lú mi o. Kẹ́ máa wà láàyè láti dáàbò bò mí, ẹbí àti ìdílé mi. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa rẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Olúwabùkọ́lá Ayápọ̀ ní orúkọ mi. Ó dàbọ̀.